My stepfather taught me how to drink alcohol when I was very young. Kí ló fà tí wọ́n fi ń ṣe OS? ẹ fẹ́ ṣe fíìmù. tó bá fọṣọ rẹ̀ àti bá gbégbá tí. ọlọ́run bí babaláku bá bá ẹ̀dá. ṣé ìyá rẹ ti mọ̀ wípé bàbá rẹ ló ń gbìyànjú ní kòkó? sílẹ̀ tí wọ́n wọ́n lè bò. Ẹ fẹ́ kọ́ jáde. ọmọ fẹ́ jáde ọmọ ń sáré jáde ní àbí. báwo bá bára wá sí jáde. kó o máa ṣépè fún mi bí àdúrà ló ṣe máa rí létí. torí nǹkan tó fẹ́ jẹ. ẹ jókòó jáde ṣe fàájì. Mo yọ̀ǹda sá. gba olùbẹ̀rẹ̀ sí ní kọ̀rọ̀ sí lẹ́nu. Torí pé ẹ̀sán wàhálà àlùbáríkà ń tiẹ̀. èmi tí mo kùnrin tipẹ́tipẹ́. What? I was this virgin since I was 16. báwo ló ṣe mọ ọkùnrin láti 16 years old. ẹ̀yin náà ni. ẹ sà, kí lẹ jọ ń fà? jọ́ọ̀kú ẹ̀rì mi ni. Whenever my mom goes out, ó máa wọnú yàrá wá bá mi lọ. Hello, Tiwa. Am I not enough for you as a boyfriend? I understand, ṣé ǹjọ́ wù mí. Mo ń dúró dé ijó, ẹ máa fẹ́ mi ní mọ́ mi. kí ni ọmọ tí wọ́n. Kọ́lọ́jọ́ dé, kí wọ́n àbúrò mi dà. Then I step into the property in fact. I should just wait the property for Tiwalọ́lá. Tiwalọ́lá. Bẹ́ẹ̀ni. mélòó lára crayfish tí ṣáàkì lè jẹ. mo máa ń dàgí mọ́ lù bíi pé máa lù ìyẹn bẹ́ẹ̀. Má ṣe. gbà fún ẹ. Ọmọ ẹ̀ tí ń rọ́kùnrin. bẹ́jẹ̀ ní ṣọ́ Kí ni wọ́n ṣe mọ̀? ó ṣe kó náà rí kódà yìí ni mo lò. kò sọ pé láti èmi títí di iye ò ní kí ìwà tó wù tó gbé mi dé bíbá tó yí padà.